Èkìtì kété làmí rè o, Èkìtì kété làmí rè o, ilé ọmọ wa ọmọ ẹkùn, Èkìtì kété làmí rè, ọmọ wa ọmọ ẹkùn ẹ wá bọ́ sí gbàgede kẹwàá mọ́wọ́ dídùn ẹnu mi. Ọmọ wa ọmọ ẹkùn níyìn lé bàbá tó bí yín lọ́mọ, ọmọ olókè méjì ìtakọtabo lórí ara wọn. Ẹ̀yin lọ́mọ olókè mẹ́rìndínlógún ọmọ olókè tí nǹkan ọmọ tó láyà ńlé bàbá tó bí yín lọ́mọ. Èkìtì ọmọ asọ̀yẹ́ kò tó sòrù, Èkìtì ọlọ́yẹ́ lóyìn ọmọ abẹ́wé ìsùn gbọ̀ngàn o. Èkìtì ọmọ amúkàrà sábẹ́wù jẹ́ ńlé bàbá tó bí yín lọ́mọ, kéékù ṣe pẹ́ fi sáwọn bíran bàbá yín ṣe ń ṣe nù lódòdó rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ọmọ Èkìtì mo ní ṣé kí n máa bọ̀ lókè bẹ̀hún ní òkè mẹ́rìndínlógún lílalẹ̀ bàbá yín já. Mẹ́ta àdúró bọ̀ o, mẹ́ta àkúnlẹ̀ bọ̀, mẹ́ta àbẹ̀rẹ̀ bọ̀, ọ̀kan làábọ̀ tá ò gbọ́dọ̀ godó lé bàbá tó bí yín lọ́mọ, ọ̀kan làábọ̀ tá ò gbọ́dọ̀ bodò, ọ̀kan yòókù olórìṣà tó fi ń bọ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Èkìtì ọmọ asọ̀yẹ́ kò tó sòrù.